Òhun ni pé àwọn Fúlàní tí wọ́n ń da àwọn sẹ́nu mọ́. Òhun tó àwọn bí fún lónìí. Hello. Wọ́n láwọn ọ̀fọ́ra mọ kí Fúlàní máa jí wa gbé. Wọ́n máa jẹ oko wa kọ́ máa dà wá láàmú. Ìdí nìyí ta fi wá sí ìpínlẹ̀ Ògùn lénìí. So gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn ibi tí ọjà ọ̀dẹ láwà yìí. Àbí bẹ́ẹ̀ kọ́, aláwọ̀ ní jẹ́ kí ọjà ọ̀dẹ ọ̀ bàjẹ́. Aláwọ̀ ní ba ìlú ọjà ọ̀dẹ jẹ́. Kí ó wá rí bẹ́ẹ̀, a fẹ́ wọnú gbó ìbù àlùwá yìí. Láti lọ pàdé àwọn Fúlàní. Later, we come back, we end the broadcast, but we come back later. Bye for now from this end.